Orúkọ tèmi ni Olóyè Ọmọba Bọ́baníyì. Èmi ni Olóyè Bọ́baníyì ti ìlú Ìsìkàlàd ní Àkúrẹ́, West Local Government, ní ìpínlẹ̀ Ondo. Èmi tún ni aláṣẹ ilé-iṣẹ́ Evershine Films and Travels Nigeria Limited. Orúkọ tèmi gangan ni Ọmọba Ijiti Samuel Aanu, tí ó jẹ́ olùdásílẹ̀ ilé-iṣẹ́ Evershine Films and Travels Nigeria Limited. Ní 27th of December, ọdún tó kọjá, ìpínlẹ̀ Ondo kó àwọn ìlúmọ̀ọ́ká èèyàn wọn jàpọ̀jàpọ̀ ló ti ń ránṣẹ́ ìkẹni ìbánikẹ́dùn sí àwọn ẹbí Akeredolu, àwọn pátì àti àwọn ìjọba ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí ẹnìkan ní ìpínlẹ̀ tó jẹ́ pé ẹlẹ́kàn nílùú, kí ni ọ̀rọ̀ ìbánikẹ́dùn yín sí ẹbí olóògbé arákùnrin Akeredolu? Arákùnrin Akeredolu, ọdún ayọ̀ tó jẹ́ olóògbé, gómìnà ti ìpínlẹ̀ Ondo. Nǹkan àdánù ńlá ló jẹ́ fún ìpínlẹ̀ Ondo, nítorí wípé ó ṣiṣẹ́ takuntakun tí àwọn èèyàn dẹ̀ rí wípé ó ṣe dáadáa ní ìpínlẹ̀ Ondo, ó tó di wípé wọ́n dágbére fáyé. Ó jẹ́ nǹkan ẹ̀dùn ọkàn fún gbogbo olóṣèlú, fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, fún gbogbo ọmọ ìpínlẹ̀ Ondo, fún gbogbo àwọn afẹ́nifẹ́re pátá, ẹbí, ará, ọ̀rẹ́ wọn. Àwa tá a wà ń bí gangan, ó jẹ́ nǹkan tí ó jẹ́ pé inú wa ò dùn sí, ṣùgbọ́n kò sẹ́ni tó lágbára lórí ikú. Ẹlẹ́mìí ló ní tó ní òun náà ló tún gbà, ṣùgbọ́n mo wá ń bá àwọn ẹbí, ará, ọ̀rẹ́ àti ìpínlẹ̀ wa, ìpínlẹ̀ Ondo, mo bá wa kẹ́gàn pé irú nǹkan tó ṣẹlẹ̀ sí gómìnà wa kò ní ṣẹlẹ̀ mọ́. Lágbára Ọlọ́run sí àwọn gómìnà tó bá tún débẹ̀, wọ́n á máa pẹ́ láyé. Gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Ondo ṣe wà, a jẹ́ olùfọkànsí lọ́dọ̀ Ọlọ́run Ọba. Mo tún wá gbà á níyànjú pé ká túbọ̀ máa kú fún àdúrà fún àwọn tó bá ti jẹ́ olórí wa, torí kì í ṣe ẹrù kékeré ni wọ́n gbé. Mo bá gbogbo ọmọ ìpínlẹ̀ Ondo àti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mo bá wọn kẹ́dùn pé lágbára Ọlọ́run a ò ní ru eléyìí mọ́ o. Pé lẹ́yìn ikú gómìnà Lọ́kì Olúṣọ Ayédàtiwa, èyí tó jẹ́ igbákejì wọn, òfin fi àlẹ̀ kalẹ̀ pé tí nǹkan bá ṣẹlẹ̀ sí gómìnà, ìjọba jẹ́ igbákejì ẹ̀ láti gba ipò lọ́wọ́. A rí pé wọ́n ti búra fún wọn. Àwọn ni gómìnà ìpínlẹ̀ Ondo lẹ́ni, àwọn wọ́n jẹ́ gómìnà ẹlẹ́ẹ̀keje tí wọ́n fi ipò gbé wọlé ní ìpínlẹ̀ Ondo. Ẹ̀yin gẹ́gẹ́ bí olùdarí ilé-iṣẹ́ Evershine Travels and Films and Travel Nigeria Limited, kí ni ìrọ̀ ọ̀rọ̀ congratulation message yín sí gómìnà wa, àti pé ìgbésẹ̀ wo lẹ fẹ́ pé kó yẹ pa gbèsè nǹkan tuntun rí àlefa gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ondo? Mo bá gómìnà tuntun orí mi sàn, Lọ́kì Ayédàtiwa, tí ó ṣẹ̀ṣẹ̀ gun orí àlefa, mo bá wọn yọ̀. Torí wípé ìgbà míì tí oríire bá fẹ́ wá, ẹni tí ó fẹ́ ṣe oríire yẹn gan lè mọ̀ọ́mọ̀ lójijì, a kàn wọlé dé wẹ́rẹ́. Mo bá wọn yọ̀ wípé wọ́n kú oríire. Mo bá wọn yọ̀ wípé ọ̀nà tọ́lọ́run gbà ṣe iṣẹ́ yìí fún wọn, ó bọ́ sí ọ̀nà rọrùn. Ó dẹ̀ wá fún wọn ní ààyè láti ṣe dáadáa káyé lè nífẹ̀ẹ́ wọn. Torí pé ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ ni o. Ìgbà gbogbo Ọlọ́run lè fi ipò kékeré, ààyè kékeré, sáà kékeré dányàn wò pé ká wo nǹkan tó máa ṣe ká tó fò ní ńlá. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé òfin orílẹ̀-èdè Nàìjíríà ló gbé wọn débẹ̀, gẹ́gẹ́ bí tí gómìnà tá a fi ìbò yàn tó bá gbéṣẹ̀ tó kú, ẹ tó jẹ́ igbákejì ló máa bọ́ sí. Bí wọ́n dẹ̀ ṣe bọ́ sí báyìí, ìwọ̀nba ọdún díẹ̀ tó kù kọ́wọn àtọ̀gá wọn parí ẹ̀ làwọn akọ́kọ́ parí. Mo wá rọ̀ wọ́n pé láàrin ìwọ̀nba ọdún yìí kàn ṣe dáadáa o, kí gbogbo ayé mọ̀ wípé ọkùnrin yìí ó gbìyànjú. Nípa bẹ́ẹ̀, tán bá tiẹ̀ tún ní ọkàn, mi ò mọ o,
boya won lokan lati dije o mi o de kin so leselu mi de le so loselu tori mi o lagbara oselu ehe to ba wa nife lati tu du ipo oselu nkan ton ti se yen o ma je ki awon araalu le fowo won soya bi pe eni yi niwon ba odu kekere to ba oga e pari ise ton se bo o se dada so ma wa ro won gege bi gomina tutun fun ipinle ondo bi pe gbogbo ise ton won oga won ton se ton ti pari kan ba won pari e kan ba won pari e awon to ba ye ki won gba pension bi awon to ti retire kan san fun won awon to ba je osise ijoba ari awon mi te pe owo yen nikan na lo gboko le won taja kan san ti osise ijoba ba ri owo ara na le ise ever shine films and travels nigeria limited to wa ni number 28 odo opposite first bola pite akure odo state nigeria.